mo bá ọ dúpẹ́ o abọ́sẹ̀ ẹ̀dẹ́ mo bá ọ dúpẹ́ oore rírí jọre rírùn mú oore dá sí ni ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ti kú ọ̀pọ̀ tẹ̀ wá nínú pọ́nmá yẹ pọ́nmá kú lọ́wọ́lọ́wọ́ elédùn ọmọ rẹ̀ ó dá ọ sí o wà láyè rere o sí nínú rọ́jú jẹ rọ́jú mu mo ṣe ń gbọ́ ọdúpẹ́ o wá mọ́ gbọ́ mi ọlọ́jọ́ ọ̀bẹ òní lọ́lẹ̀ elédùn mọ̀rẹ̀ òní fọjọ́ ọ̀bẹ òní òní fi ṣe àṣemọ́ bó o ní kò gbọ́ bí olú gbogbo tìrí gbò mo ní kò gbọ́ bí olú bó o ní kò gbọ́ bí olú gbogbo tìrí gbogbo lọ́lẹ̀ elédùn mọ̀rẹ̀ o ti wá wáyé náà o ní kọjú lọ o ní tẹ́jú lẹ mọ́lẹ̀ o ní báráyé nínú olúwa ṣe èyí náà ni olósanwó oríkì fún mi olówádìí ilé bàbá tó gbé bí ọlọ́mọ abọ́sẹ̀ ẹ̀dẹ́ ó dilé ọlọ́run ló ń ṣọmọ gọgọgọ ni aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò ń robi rírí bí ogún bí ọgbọ̀n ń bẹ nílé bàbá tó gbé bí ọlọ́mọ ẹni obìnrin kò lọ́nà tó wípé bẹ́ẹ̀ lẹ́yìn ó jọ́gọ́ ẹni ń kọ́ àṣìjàlẹ̀ ẹni chief Asaki of Oroland nílẹ̀ Kwara gangan ni òró ní ilé òró nílé bàbá tó gbé bí ọlọ́mọ ẹ̀yin lọmọ wúrà ro tí ń jẹ́ lẹ́sẹ̀ gba àgèrè àgùntàn ro tí ń ṣe lẹ́sẹ̀ yíyàrá ẹ̀yin lọmọ ro àyà àbí olóde àjíbá wọ́n ní bẹ́rù bá jì bẹ́rù bá jì abọ́ àti bẹ́rù wọ́n ní bí wọ́fà bá jì kọ́ bí wọ́fà bá jì agbátẹ ṣàtàn àmọ́ gbọ́ ojú aṣọjọ́ ọ̀bì níná lọ́lẹ̀ lẹ́dùn mọ́rẹ̀ òní fọwọ́ gbọ́mọ sí i mo rẹ́ni kejì ń kọ́ lọ́ọ̀lá dáníwáyé àgòkè adẹni ńlá fisayo ní ṣọ́kú wàsọ́lá adẹni ńlá dára sí mi adẹni ńlá lọ́lẹ̀ lẹ́dùn mọ́rẹ̀ òní mọ̀ sáré ọmọ ní fọwọ́ gbọ́mọ sí i àmọ́ gbọ́ ọmọ lọ́sùn ń bọ̀ gangan nílùú Ṣàgámù ojú aṣọjọ́ ọ̀bì oníná mo ní kó o pẹ́ láyé kó o tún pẹ́ kó o túbọ̀ ọ̀pẹ́ láyé happy birthday to you ọlọ́jọ́ ọ̀bì òní